bẹ́ẹ̀ ṣe ń gbọ́ tí mò ń gbọ́ orin yẹn repeatedly mood mi nìyẹn o lọ́wọ́ tí mo wà yìí. Àárò àwọn aráalé ló ń sọ mí. Tí n bá sọ pé àárò àwọn aráalé kì í ṣe immediate family mi nìkan, ṣùgbọ́n gbogbo ẹbí ará ọ̀rẹ́ ojúlùmọ̀, gbogbo ẹnikẹ́ni tí mo ti pàdé rí, tí mo ti mọ̀ rí, tó fi mọ́ gbogbo àwọn agbègbè tí èèyàn dàgbà sí ṣẹ́gẹ̀t, pàápàá jùlọ pẹ̀lú gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta ìta ń gbọ́ káàkiri tó ń báyàn nínú jẹ́ tínú èèyàn ò dùn. Ó jẹ́ kí àárò lè máa sọ mí, ọkàn lè ń fà mí, torí mo kàn ń wo gbogbo situation yẹn, mo ń wo bí gbogbo nǹkan ṣe ń lọ. Mo wá flashback lórí gbogbo bá a ṣe pariwo ní àti bí ọdún mélòó sẹ́yìn, bó tẹ̀ jẹ́ pé láàrin wa ara àwọn kan tó jẹ́ pé ojú ayé ni wọ́n ṣe ń gbà yẹn, tó jẹ́ pé bóyá fi ń wá gbajúmọ̀ àbí ohun táwọn ó jẹ tí wọ́n mú ni wọ́n ń wá. Tí wọ́n dẹ̀ jẹ́ akóṣìbérò èèyàn, àwọn akóbáni tó jẹ́ pé wọ́n kó rán dandan tí wọ́n kó rán ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé wọ́n ní èròǹgbà tó dáa nínú, wọ́n dẹ̀ ní nǹkan gidi tí wọ́n fẹ́ ṣe. Ṣùgbọ́n torí irú àwọn akóṣìbérò yẹn tán sá wọnú ìrìn àjò yẹn, tán ṣe gbogbo rán dandan tán ṣe, wọ́n jẹ́ káyé sọ gbogbo ẹni tó wà nínú ìrìn àjò yẹn, wọ́n jẹ́ káyé sọ wọ́n lẹ́nu, kan sọ wọ́n lórúkọ tí ì ṣe tiwọn. Bí mo ṣe wá ń wo ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí àti gbogbo làásìgbò tó jẹ́ pé ká ní pé àwọn akóṣìbérò wọ̀nyí wọ́n dá gbogbo náà dandan tán dá lẹ́ẹ̀lẹ́, wọ́n ṣe ìrìn àjò yẹn bí wọ́n ṣe ṣe. Bóyá àbá má ti sí nínú irú ohun tá a wà yìí. Ọ̀tọ̀ nípa ti olóṣèlú, ọ̀tọ̀ nípa táwọn èèyàn tó wà nílé tí wọ́n ní ìwà àìbìkítà. Torí tẹ bá sì wò nínú gbogbo tá à ń sọ yìí, bá ṣe ń sọ, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà lẹ́yìn odi, ó ń ká wa lára, ó ń kọ wá lóminú, ọ̀pọ̀ wa gan là ń sunkún pé ṣó yẹ kó rí báyìí. Ṣùgbọ́n ẹ̀rí wọn àwọn tán wà nílé, wọ́n á tún gbàlù, wọ́n á gbàjó, wọ́n á máa ṣe patí. Wọ́n á gbàlù, wọ́n á gbàjó, wọ́n á máa ṣe patí. Èèyàn á wá jókòó, èèyàn á tún máa wá rò pé àbí èmi ló ń ká lára jù àwọn ọlọ́rọ̀ gan lọ ni, àbí ṣáwa ni gbàràn mi tá fẹ́ dẹlẹ́rù nítorí kò fẹ́ yé èèyàn mọ́, gbogbo ẹ̀rí bákan. Màámi, mo rí yín bẹ́ẹ̀ o, I still hold you a call o. Ó yẹ kí n ti pè yín, bọ́ mo ṣe máa pè yín láìpẹ́ yìí. Gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ, tí mò ń bá bọ̀, ṣe rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ọ̀tọ̀ ní ipa tó lóṣèlú tó jẹ́ major problem tá a dẹ̀ rí nǹkan kan ṣe sí, tó dẹ̀ jẹ́ pé lọ́wọ́ tá a wà yìí, ó yẹ kí everybody ti understand pé ó yẹ ká pa wọ́n tì sẹ́gbẹ́ kan ni, ká pa ọ̀rọ̀ wọn tì, ká tiẹ̀ má rí rò mọ́, ká wá máa ronú bá a ṣe wá ọ̀nà táwa náà fi gbàgbẹ̀san lára wọn, tá a fìyà jẹ wọn padà. Ṣé ọ̀rọ̀ ọjọ́ kìíní àná tí alàgbà tí wọ́n ti tì mọ́lé nísìn, ọ̀gágun Bọ́lárìnwá tó sọ, tó fi ń kìlọ̀ fún Tinubu ńgbà yẹn pé kó má jẹ́ pé tó bá jáde pé òun fẹ́ campaign, kó má jẹ́ pé òkò ni wọ́n fi lé gbogbo wọn wọlé. I think this is the time tó yẹ káwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí sa òkúta yẹn jọ, kẹ máa múra kalẹ̀ báyìí. This 2027 tí gbogbo wọn tọ́jọ́ ń pète pèrò, àtàwọn tó ń parọ́ tanra wọn, àtàwọn tó ń díbọ́n, àtàwọn tó ń sá pamọ́, tó jẹ́ pé oníkálukú kàn ń fojú sá pamọ́ sábẹ́ ibì kan láti máa ṣiṣẹ́, láti máa wá ojú rere. Ẹ wo wèrè tó pè rẹ̀ ní Rino Omokri. Ṣọ́pọ̀lọpọ̀ yín lẹ rántí gbogbo bó ṣe bú èébú, bó ṣe bú Tinubu, tó bó ṣe sọ gbogbo ẹ̀ tó tún bí gan sef pé tí Tinubu bá pè ẹ́ pé òun fẹ́ fún ẹ lápọ̀ìntmẹ́ǹt nǹkan, ó ní láyéláyé orí wọn ẹlẹ́dàá má jẹ́ kóun gbà á, òun ò lè gbà á láéláé, kí lóun fẹ́ lọ gbà á fún.
the same Rino Omokri yẹn ni wọ́n náà ń kọ list àwọn ambassadors wọ́n forúkọ ẹ̀ síbẹ̀. Inú ẹ̀ dùn, ó ti sáré gbà á, ó ti ń ṣe kíni. Lémi àtẹ̀yìn tá a bá dẹ̀ ní parọ́ tanra wa. A mọ irú ìṣẹ̀dá tí Rino Omokri tó jẹ́. Lẹ́yìn pé bóyá ń wọ aṣọ ìbílẹ̀ káàkiri, ó lóun gbé àṣà wa lárugẹ. Lẹ́yìn ìyẹn, ẹyọ kan yẹn, mo respect ẹ̀ fún. Lẹ́yìn ìyẹn, every other thing tó bá jáde lẹ́nu mánu yẹn, irọ́ ayé àtọ̀run, irọ́ pátápátá. And these are the so-called people that our people will go and follow online. They will be listening to them. Àwọn ni wọ́n ń kọ́ àwọn nípa philosophy of life. Wọ́n ni wọ́n ń sọ̀rọ̀. Okay, so what happened to all the philosophy stuff tó ń kọ́ àwọn èèyàn àti gbogbo nǹkan tó ń sọ? What happened to it now? It's out of the window. Ó ti dà gbogbo ẹnu now. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ ọ̀dọ́ gan àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa ń sọ pé àwọn fẹ́ ṣe nǹkan fáráàlú, àwọn fẹ́ jìjàǹgbara, àwọn fẹ́ wo bí nǹkan ṣe máa dẹrùn fún ọmọ mẹ̀kúnnù. Ìdí nìyẹn tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà along the line they will fall off, they will fall away. Ó dàbí ohun tá à ń ṣàlàyé lórí ètò lẹ́nujọ́ mẹ́ta yìí títí di àná ni wípé ó dàbí ìgbà tẹ́ gbé omi funfun kalẹ̀, omi funfun tó wà nínú ife. Ẹ wá ń wo omi yẹn báyìí ó funfun. Tẹ́ bá ti mú nǹkan bí aró dúdú, ìbàjẹ́ kínkínní tí ń bá ìlẹ́ta sí, gbogbo omi funfun yẹn ó máa di kíni, ó máa di dúdú bí aró yẹn ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn èèyàn ń ṣe rí. Everybody ní ìsìn tó fi mẹ́mi tí mò ń sọ̀rọ̀ yìí, tí wọ́n bá ń sọ̀rọ̀, ẹ má ti ìgbà gbogbo tá bá ń sọ gbọ́ o, until we have been tried. Until tán bá tó try wa tẹ́ wá rí pé a dúró tán, a fẹ́ẹ̀lì, a follow hand yín. Ìgbà yẹn ni kẹ́ tó mọ̀ pé eléyìí ohun tó ń sọ ló ń ṣe. Kò sí lára àwọn ọ̀rọ̀ ẹnu mi ni kẹ́ ẹ má gbọ́ o, ẹ má wò ṣe mi. The same thing tá máa ń sọ fáwọn wòlíì tán dó sórí pẹpẹ tán ń parọ́ pé ẹ kúrò lórí ọ̀rọ̀ ẹnu mi ni kẹ́ ẹ má gbọ́, ẹ má wò ṣe mi. Rárá, jẹ́ kí ṣe ẹ kó bá ọ̀rọ̀ ẹnu ẹ mu. Because tó bá fẹ́ sọ fún mi pé kíní ó ṣe é ṣe bó sì ṣe yẹ kó rí nì. Then you show me, you lead by example. You show me. Kì í ṣe wọ́n ló yẹ kán wá báǹdì pé ó sọ̀rọ̀ àníbọ̀rọ̀ ẹ̀bẹ̀. Ó sọ fún yàn pé mo ti ṣe báyìí ni ó lọ, báyìí ni ó ṣe rí o. Á débẹ̀, ní bá bẹ́ẹ̀. Ẹja pàdé ń bí báyìí o, ẹja ṣe báyìí o. Nígbà tá bá lọ tá bá bọ̀, á padà gbọ́ pé ó ti sọ̀rọ̀ àná di bá mi ìkójúmọ́ tó mọ́. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn ni mo rò títí olókọ mi lóminú. Pàápàá jùlọ èmi wo àwọn èèyàn mi ní Òkè Ẹ̀rọ mọ́ Èkìtì local government lọ́hùn ní Kwara. Wá sí ọ̀dọ̀ àwọn èèyàn mi ní Ìrẹ́pọ̀dùn Ìfẹ́lódùn. Gbogbo àwọn ìlú tẹ́ ń gbọ́ yẹn tán náà ń rédì, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwò yẹn. Àárò lè sọ mí, ọkàn mi gbọgbẹ́, ọkàn mi bàjẹ́. Wípé ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀, ṣé bó ṣe yẹ kó máa lọ ní. Ẹ̀yin tẹ́ bá wà lórí ètò pẹ̀lú mi àti Ìyálájé lálẹ́ àná, ẹ rí pé bá ṣe ń ṣètò lọ ni mo gba information kan. Ìgbà tí mo kọ́kọ́ gbà á, mo ní mi ò fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lọ títí pé bọ̀ nǹkan tán ló ń ṣẹlẹ̀ ń bí báyìí ni. Gbogbo ọkàn mi ni pé ó ti ṣẹlẹ̀ látàárọ̀, bóyá wọ́n ti rójútùú sí ó ti lọ. Ṣùgbọ́n lórí ètò yẹn náà ni mo wà, kò tí pé wákàtí kan lẹ́yìn ìgbà yẹn ni wọ́n padà wá bá mi náà ní rárá o, ó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ o, wọ́n sì wà ń bẹ̀ o. Ìgbé kan bá wọ́n fẹ́ kán pariwo kíní yẹn síta o, pé torí wọ́n ń sọ pé wọ́n ń try àti contact wọn ní wọ́n ń try àti contact Kwara state government pé bí wọ́n ṣe máa tètè send the troop tán máa ràn wọ́n lọ́wọ́ bẹ̀. Bóyá they were thinking pé tán máa lọ through state government, you know, ìyẹn máa jẹ́ kán lè rán bóyá bí helicopter, kán rán àwọn helicopter, kán rán àwọn ológun, kán ṣe gbogbo ẹ̀, so that á jẹ́ pé emergency stuff
èrò àwọn tán ro bẹ́ẹ̀ dà wọ́n ríro. But could that happen? Surely happen ṣá ní Kwara. Gbogbo bá ṣe pariwo lórí ètò lánàá sì tá ṣe gbogbo ẹ̀. Nígbẹ̀yìn ohun tá sì padà ń gbọ́ náà ni àwọn vigilante, àwọn ọlọ́dẹ àti àwọn ti neighboring community. Àwọn náà padà dìde síra wọn tán wọnú gbó lọ tán try àti locate àwọn ẹni. Kì í ṣe pé bóyá ìjọba sáré ti rán ọlọ́pàá sí wọn. So let's think about it. Ní gbogbo area abẹ yẹn, Agbékú àti gbogbo àwọn ìlú tó wà lágbègbè yẹn. So kí ni nọ́mbà ọlọ́pàá tó wà ní gbogbo agbègbè yẹn? Tó wà láwọn ìlú kọ̀ọ̀kan ní gbogbo agbègbè yẹn tó jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀ bí irú bá ṣe ń pariwo lánàá yẹn tí wọ́n á lè sáré rally round ara wọn, tí wọ́n á lè sáré sọ pé okay, ẹ jẹ́ ká àti ríra wa àti pé 20 o, let's have a plan. Ó yá báyìí la ṣe máa lọ yá ẹ̀yin márùn ẹgbàá bí o, ẹ̀yin ẹgbẹ́ mọ́tò ẹgbàá bí o. Then ẹ jẹ́ ká ṣiṣẹ́ pẹ̀lú àwọn vigilante àtàwọn ọlọ́dẹ tán ti jáde already. Mo mọ̀ pé tá bá máa lọ wádìí dáadáa, the number of policemen tó máa jáde síta lánàá yẹn, that is tán bá tẹ̀ rí kankan, tán bá rí kankan nù wọn tó máa jáde síta. There will be none. There will be none pẹ̀lú incident tó ṣẹlẹ̀ lálẹ́ àná yẹn. Ẹ jọ̀ọ́, ṣé mi àti yín náà kọ́ la ṣe ń fẹ́ fún tá ń pariwo lórí online? And the people we are doing all these things for, they are still the same set of people that will come out and start cursing us out. Wọ́n máa ṣe pé lákọ̀ọ́bí ọmọ wọn àti àbígbẹ̀yìn wọn. Wọ́n máa sọ bọ́n ṣe fẹ́ kó rí fún ayé àwọn ọmọ wọn àti àbígbẹ̀yìn wọn. Wọ́n láwa làwọn ń bá wí. Síbẹ̀síbẹ̀ pẹ̀lú gbogbo àpẹẹrẹ àti gbogbo ẹ̀rí àti gbogbo tán rí pé ohun tá ń ṣe, ohun tó tọ́ tó yẹ ni. They have still not changed, oh. They are still on it. They are still doing it. The same olóṣèlú tó ń fàyè wọn ta káìtì, tó ń fàyè wọn ta fàlà tí ò káì. Òun náà máa sá tẹ̀lé. Okay, lánàá sì ń gbà tá à ń ṣètò. Inú mi dùn bàbá wa kan pè wọlé. Wọ́n dárúkọ ẹnìkan, wọ́n dẹ̀ ní pé kán bá wọn tààgẹ̀. Ẹ tán sọ yẹn tán kọ orúkọ ẹ̀. Mo mọ orúkọ yẹn dáadáa, mo mọ ẹni yẹn dáadáa. Mi ò fẹ́ dárúkọ yẹn síta, mi ò fẹ́ sọ ni. Kó má dàbí ìgbà téèyàn fẹ́ sọ̀yàn lẹ́nu. Mo mẹ́ni yẹn dáadáa, mo mọ orúkọ yẹn dáadáa. Bọ̀ kó má dàbí pé èèyàn sọ ojú léèyàn àbí èèyàn fẹ́ sọ̀yàn lẹ́nu. Òun ni ò jẹ́ kí n dárúkọ yẹn. Bọ̀ lára àwọn tó pè wọlé sórí ètò náà padà wá dárúkọ yẹn. Náà wá ní ẹ máa bá wa táàgì lágbájá. Pé ó nídìí tí mo fi sọ̀rọ̀ lọ́bẹ̀ o, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Mo ń pariwo kíní kan nípa ọ̀rọ̀ Kwara. Bóyá yẹn lẹ́lòmíì máa ń gbọ́ tí ò kì í yé wọn. Táwọn máa ń tààmù lọ́bò míì tán fi máa lọ ń fọ́ọ̀mù sítórì míì tán máa ń sọ nǹkan míì. Mo ní tá bá ní ká wo, ẹ jẹ́ ká pè wá ní Yorùbá. Ó ti yé yín. Tá bá ní ká wo àwa ọmọ kóòtù àjíire Yorùbá tá wà ní Kwara. Tá bá ní ká wo nọ́mbà wa ní gbogbo agbègbè yẹn. Tá bá parapọ̀, tá bá ṣiṣẹ́ ní rẹ̀pọ̀. Tí àwọn ìlú kan tí wọ́n lọ máa jẹ àwọn nǹkan lẹ́sẹ̀ nítorí pé ẹ̀wọ̀ ẹ jẹ́ káwa sáré lọ gbà nǹkan táwa bá máa rí gbà. Ẹ já lọ máa sọ̀tẹ̀, ká lọ máa salami, ká lọ dìtẹ̀, ká lọ jókòó ti àwọn ará Ìlọrin tó ń pera wọn ní Fúlàní. And don't get me wrong, tí bá sọ pé ará Ìlọrin ń pera wọn Fúlàní, kì í ṣe gbogbo ẹni tó wà ń Ìlọrin ni mò ń sọ o. Àwọn tó dẹ̀ ń pera wọn Fúlàní wọn sápamọ́ sọ, so this is not a secret. Kì í ṣe pé mo wá sọ̀rọ̀ àṣírí. They've come out in the open and told us pé Fúlàní làwọn, some of them. At the same time, they tell àwọn kan tó dìde tí wọ́n pé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Bẹ́yìn bá jẹ́ Fúlàní, ẹ sọ pé ẹ̀yin ni Fúlàní, àwọn kì í ṣe Fúlàní. Táwọn náà dẹ̀jọ́ mọ́ Ìlọrin. Tó dẹ̀jọ́ yé gbogbo wa. But the thing is this. Ó ní mo máa ń gbìyànjú láti sọ fún gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa tó ń sọ̀rọ̀ pé tí nǹkan bá yé èèyàn máa ń béèrè, èèyàn máa ń wádìí. Nǹkan tí ò bá dẹ̀ yé èèyàn tí èèyàn bá rẹ́ni tó ṣàlàyé ẹ̀ ní ráńpẹ́. Wà lọ verify information yẹn tó bá find out pé is the truth. Then you make use of it. Nígbà tí o ti ń ṣe rọ́. Torí ẹnìyàn ò bá wá pé kó wá jáde kó ní èmi ni mo sọ ọ̀rọ̀ tí mo sọ náà ń sọ. Orí ẹnìyàn ò pé ni. Because this is not about anybody. It is not about any individual. It is about people's life. And nobody should be playing or messing with it. Torí gbogbo à ń jáde
à ń kọ àwọn headline rọ pé káwọn èèyàn wá click kan wá wo nǹkan tí mò ń ṣe. This is the time. Gbogbo ẹni tí ò bá fẹ́ forí gbé èpè ń gbóná. This is the time to stop all that rubbish. Nǹkan tí ò ṣẹlẹ̀ ká jáde ká wá kọ heading ká ló ṣẹlẹ̀. To be deceiving people. Máa fa àwọn èèyàn lọ́kàn balẹ̀ lórí irọ́ lórí nǹkan tí ò sí ńbẹ̀. Àbí wá máa cause panic nǹkan tí ò ṣẹlẹ̀ kó wá ló ṣẹlẹ̀. This is not the time. This is not the time. Torí pé tán bá ṣe fúnru ẹni bẹ́yẹn lọ́wọ́ báyìí. Ó máa mú o, ó máa bá kò ní yẹ, kò ní ṣe. Because nǹkan tó lóko fi ń sunkún kò yẹ kí àparò yín kó máa fi rẹ́rìn. Nínú kó pa owó tútù, kówó yẹn má pọ̀, kó mẹ́ ẹ lọ́wọ́ kó ná kó dẹ̀ fi ṣe nǹkan rere. Àti kó pa owó ńláńlá kó jẹ́ pé owó ẹkún ló fẹ́ pa, wàá fọwọ́ mú kan bí ta dé dúró yìí o. Tó bá jẹ́ lórí irọ́, lórí èké, lórí àbòsí ló fẹ́ pa owó, tó fẹ́ máa tọ́ ẹ̀ pẹ̀lú life àwọn èèyàn. Owó ẹkún ló fẹ́ pa o. Owó ẹkún òun ló fẹ́ pa. Because people's lives are at stake. People are dying. People are getting kidnapped every day. But some of us, because we want to make money, we don't care. We don't care what we do. We don't care what we say. We don't care what type of heading or title we are given. I'm sorry if I offend you. This is not time for me to promote anybody. This is the time for me to think about my people. So, it is high time, everybody lost sit tight, ko ronu, ko de think deep. I'm not saying don't do your show. I'm not saying káwọn èèyàn máa wù ẹ́. But make sure whatever you are saying or whatever you are doing is the truth. You are not just doing it because you are trying to make money and not thinking about the consequences. So far, nínú gbogbo tó ń ṣẹlẹ̀ nínú gbogbo tá ti ń rí ní Kwara. And torí ẹ̀ bá pé nobody should be praising any government pé wọ́n ṣe nǹkan kan fún wọn. Both the federal and state, none of them have done anything for these people. Fire brigade approach. Lẹ́yìn tí náà ti jó tán, ká gbé fire truck dé ká máa wá dá omi nù. Ilé tó ti fẹ́ wó, ká kún lọ́dà, ká ní tuntun ni. Who is fooling who? Ta ló ń tanra wọn? Ta ló ń tanra wọn? Àwọn tí àwọn tẹrùkú tán filẹ̀ nìyẹn. À ń bí yín dè ní, a ní kẹ́ bí wọ́n pé kí ni ìdí tí wọ́n release àwọn ẹni ẹlẹ́ni kan lọlé? It's because they have something they need to cover up. Wọ́n ò fẹ́ jẹ́ kí ẹ mọ̀ tó ohun tó ṣẹlẹ̀. Wọ́n ò fẹ́ jẹ́ kí ẹ mọ̀ tó ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn èèyàn yẹn. Because they already claim pé àwọn ni àwọn ṣe gbá làwọn ṣàwọ̀ àwọn làwọn gbà wọ́n kalẹ̀. Àní àwọn kan ló gbà wọ́n kalẹ̀. So báwo làṣírí ò ṣe ní tú táwọn èèyàn yẹn bá lọ lé báyìí? Àbí? Ṣé ọmọdé ni wọ́n ṣe wọn àwọn nǹkan tó ṣe wọ́n? Ṣé wọn rí nǹkan tó ṣẹlẹ̀? And at the same time, we have people that will always be doing the biddings of the politicians, telling people, lágbájá ló lè ṣe, tàmẹ̀dù ló lè ṣe, ọmọ wa ni o, ọmọ wa ni ẹjá support ọmọ wa. Tó bá ti débẹ̀ kó lọ gba nǹkan wá fún ìlú wa. Tí ìlú tiwa bá ṣáà ti rí ṣe, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú àwọn tó kù. Ẹ jọ̀ọ́, àtijọ́ táwọn ọmọ yín ti ń lọ tán ti ń ṣe gbogbo nǹkan ṣe tán lọ ń play second video. Tí wọ́n lọ ṣàmúgbálẹ́gbẹ̀ẹ́ tán ti lọ tí gbogbo Kwara bó ṣe wà yẹn. Látijọ́ tán ti dá Kwara lẹ̀ ẹ lọ máa wá àwọn tó ń jẹ olórí yín, tó ń jẹ gọ́vnà, tó ń jẹ gbogbo ẹ̀. Bí ò bá ti jẹ́ ọmọ Ìlọrin, tí ò bá dẹ̀ ti jẹ́ Ìlọrin ló fà á lẹ̀, there is nothing, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. And you are all okay with that. As long as tán bá ṣáà ti fún ẹ̀yin ní peanut, tọmọ tìlú tiyín kan bá ti lọ bẹ̀ tán bá ṣáà ti fún ní peanut, that is it. Whatever happens to the rest of the people, you don't care. Ìgbà tí wàhálà dé lánàá ní ìsìn,
àwọn politician yín tẹ́ ń support àwọn ọmọ yín tẹ́ ń tì síwájú pé àwọn nìkan wà ń bẹ àwọn náà ń gba agbá náà ń gbà wò ṣé ẹ rí wọn ṣáwa àti yín kọ́ la jọ ń pariwo tá a jọ ń wá ojútùú àti bí gbogbo ẹ ṣe máa yanjú. ṣé lánàá yẹn sìn ṣé mo lè jókòó kí n sọ pé èmi ò ń sọ máa pa abẹ yẹn kò sí nǹkan tó kàn mí kò possible náà mi lè ṣe bẹ́ẹ̀. bọ àwọn politician ọmọ yín tẹ́ ń sátẹ̀lé tó jáwọn náà máa sọ fún yín pé ibi tá à ń lọ rèé o gbogbo òbò tó ń bọ̀ látọ̀dọ̀ wa ibi ni kó lọ o bí ò bá lọ bẹ̀ ẹ dàrú o ẹ dàrú ṣé ẹ rí wọn ṣé wọ́n yọjú sí yín ṣé ẹ rí wọn ṣán gbà yín kalẹ̀ ṣé ẹ rí wọn sẹ́ ìbéèrè ni o. mo ti ní ọ̀rọ̀ mi ò ní máa pọ̀ mọ́ ní ìsìn mi ò láruwo kankan tí mo fẹ́ pa ìgbà tó yẹ ká sọ̀rọ̀ tọ́rọ̀ níyì ìgbà tó yẹ ká pariwo táriwo yẹn níyì àti sọ àti pa ẹ listen. àti sọ gbogbo ọ̀rọ̀ yìí láti sọ sẹ́yìn tó bá dẹ̀ jẹ́ ọgbọ́n tẹ̀yìn àgbàlagbà tẹ́ jẹ́ bàbá wa ìyá wa tẹ́ fi kọ́ wa ní tẹ́ ní ogun àsọtẹ́lẹ̀ kò yẹ kó parọ́ tó bá gbọ́n kò yẹ ká wà ní situation tá wà ń sìn. Because bí ìgbà tó jẹ́ pé ọ̀rọ̀ ogun àsọtẹ́lẹ̀ ni nígbà yẹn tá à ń sọ nígbà yẹn àdàbí ẹni tí ò níṣẹ́ àdàbí ẹni tí ò mọ nǹkan tó kù àdàbí ẹni tí ò ní kan ṣe. But look at it now. Ọgbẹ́ ọkàn ni ó dẹ̀ ń dùnyàn pé ṣó yẹ kó rí báyìí ṣó yẹ kó wá padà rí báyìí. Ṣé ibi tó yẹ kọ́rọ̀ ìpadà wá já sí ni ṣé bó ṣe yẹ kí gbogbo ẹ̀ wá rí ni. Even last year and this year we were talking about this and we were warning everybody every community pé ẹ lọ fọ́ọ̀mù fìjìláńtẹ́. Òótọ́ ni a mọ̀ pé ẹ ní irú ìbọn táwọn ẹni ń gbé ẹ ní irú gbogbo nǹkan tó wà lọ́wọ́ wọn but bọ́wọ́ eku bá ṣe mọ ni ó ṣe fi bọ́jú mọ́. Ìwọ̀n eku ni wọ́n tẹ́ ẹ̀ bá ní ìwọ̀nba nǹkan tẹ́ ẹ ní apariwo títí a ní ẹ gbáradì pẹ̀lú ìwọ̀nba nǹkan tó wà ńlẹ̀ tẹ́ ẹ ní ẹ múra lẹ̀ apariwo àwọn èèyàn yìí máa wá wọ́n ń bọ̀. Before last week in May, àwọn show tí mo ṣe níbi 2 weeks ago all I was hammering on tí mo sọ ni pé this is the plan nǹkan táwọn èèyàn fẹ́ ṣe lélẹ́yìí. And to ban follow show me that you know I said all these things, but these things were about to happen, including around our school. Àti gbogbo àwọn ìlú yìí pé this thing they are about to start doing this thing oh. But you see, to my surprise, these things are still happening. As you are lórí pé à ń káwọ́ gbéra, à ń dó de Messiah, à ń dó de government, à ń dó de gbá, à ń dó dà o. Láyé John nígbà kan táwa ń dàgbà ohun táwọn òbí wa ohun táwọn àgbàlagbà nínú ilé tó máa ń jẹ́ àmọ̀ ni pé gbogbo ọkùnrin tó bá jẹ́ géńdé bí irú inú ìdílé kan nísìn báyìí bàbá ló lórí aláàbò inú ilé yẹn ọlọ́màjàre láburú pé tẹ́ni tí ń bá dé tán bá ní he o bàbá yẹn ni ó kọ́kọ́ máa wá bí ó ṣe dáàbò bo àtìyàwó àtàwọn ọmọ ẹ̀ pé kóhunkóhun tó tiẹ̀ ṣe ẹnikẹ́ni o kò ní sojú òun o ọlọ́mà dẹ̀ mú wa ọlọ́mà jàre láburú àwọn bàbá yẹn ò dẹ̀ kí ń ṣọ̀lẹ Elédùmarè dẹ̀ máa ń fún wọn ṣe Elédùmarè dẹ̀ máa ń fún wọn ṣe and they have always been prepared yóò ṣẹlẹ̀ o kò ṣẹlẹ̀ o they are prepared kò ní bá wọn lójijì especially lábúlé àwọn tó ń gbé sítì ló lè máa ń ká mọ́nu létí ọkọ̀ mọ́ tọ̀ sára àbí kán lọ máa gorí rúùfù kán lọ fò sórí àjà nítorí pé wọ́n ti fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ jẹ wọ́n ti parọ́ tàn wọ́n gbogbo nǹkan tó yẹ kán fi ṣagbára kán fi máa dáàbò bora wọn àti fámìlì wọn wọ́n ti gbà lọ́wọ́ wọn àwọn tó tàn wọ́n tó gbà lọ́wọ́ wọn náà ni ó padà wá mọ́ ká wọn mọ́ pé ó yá ẹ kó gbogbo ntẹ́ ní ẹ kó wá ẹ kó lẹ̀ ó yá ẹ submit fún gbogbo ntẹ́ a bá ti sọ àwa la mọ̀ control yín la mọ̀ pàṣẹ fún yín. Oríṣiríṣi ìtàn láti gbọ́ tí ì ṣe pé bóyá ìtàn pé wọ́n ń sọ story
tá a padà confam tán ní yẹ ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́. So ọ̀rọ̀ pé èèyàn kan sọ fún yín pé igbá kan wà igbá kan ò sí kọ́, ọ̀rọ̀ pé èèyàn kan dẹ̀ ń sọ fún èèyàn kan pé lọ ṣe gbá lọ ṣàwo kọ́. A ní kó ní kálukú kó mọ bí tí ó rìn sí bí ó ṣe tọ́jú ara ẹ̀. You are a devout Muslim. You believe in the Quran, right? What I'm asking you to do ni pé gbogbo tó bá mọ̀ tó wà nínú Quran yẹn tó jẹ́ nǹkan ìṣọ́ra, ìkan dáàbòbò tí ó fún ẹ ní gboyà tó jẹ́ pé táwọn èèyàn bá ti dé, o ò ní sá pamọ́ ìwọ náà kì í ṣe pé ó sá lọ, o ò ní rántí wẹ̀yìn wọ ọmọ ẹ. Lọ mú kó lò fúnra ẹ̀. Lọ mú kó lò fúnra ẹ̀. Ìwọ tó ní Christian ni mí, I believe in the Bible, àwọn sáàmù kan wà. And go and get it, use it. This is the time. We want to see all these things at work. Ẹ mọ́ challenge oníṣẹ̀ṣe mọ́ pé yẹn wọ́n náà nígbà wọ́n náà láwọ̀ ẹ̀rí wọn. Àtọ́jọ́ tẹ́ ti ń jẹ mùdùmùdù Nàìjíríà mélòó lẹ fún wọn jẹ ń bẹ̀? Mélòó náà bá yín pín? Àtijọ́ tẹ́ ti ń pín owó ìjọba mélòó lẹ gbé fún wọn bẹ̀? That you are not challenging them pé ṣèbọn náà nígbà ṣèbọn náà náwo ń bo náà wá sí tí wọ́n yọjú. Ṣé yà ni wọ́n sọ pé káwọn wá jẹ láyé ni kán máa wá jẹyà fún yín kẹ́yìn máa jẹ kẹ́ máa jọrọ̀ kẹ́ máa jayé. At the same time ẹ̀yin náà lẹ pilẹ̀ àwọn tó ń kógun ja everybody, right? Ẹ̀yin náà lẹ pilẹ̀ àwọn tó ń kógun ja everybody now. Àtijọ́ tá sì ti ń ṣe gbogbo ibi tá ti ń gbọ́ pé ọwọ́ pálábá wọn ségi àbí gbogbo ibi tó rí ti ń káwọn èèyàn yọ lọ́wọ́ wọn. Ọgbọ́n àtinúdá àwọn bàbá wa náà ni wọ́n ń lò sí gbogbo ẹ̀. Àwọn ọlọ́dẹ, àwọn fìjìláńtẹ́ náà ló lọ ń gbà àwọn èèyàn lẹ̀. Even ọlọ́pàá tẹ́lẹ̀ kójọ àtọyí sójà àti gbogbo wọn gan àti ìrí kankan tó ṣẹlẹ̀ tán sọ pé sójà àtọlọ́pàá ló lọ gbà wọ́n wá. Àwọn fìjìláńtẹ́ náà ló máa gbà wọ́n ní ọlọ́pàá máa gbà wọ́n lọ́wọ́ fìjìláńtẹ́. Wọ́n wá máa ya fọ́tò, wọ́n máa ṣe fọ́tò ops fún wa, wọ́n náà wọ́n ti lọ kó wọn wá. A mọ bí gbogbo ẹ ṣe ń lọ náà. Instead kojú wa ti most of you kẹ́ dọwọ́ bojú. Because now it's as worst as these people are proving to you pé all these things you are telling people, all these things you are doing pé is a lie. That's why they are coming into the churches to kidnap people in the church. If you have not reasoned that way, start reasoning that way. They are challenging you pé where is your God? For all the fools, all the idiots that are saying this is not a religious war, it is a religious war. And it is a land-grabbing war. Anyway, tó bá tún jáde tí bá tún gbọ́, tó ní it's not a religious war. Wèrè lẹ́ni yẹn orí ẹ̀ ti gbálẹ̀. It is a religious war. And it is a land-grabbing war. Kò dẹ̀ ń ṣe àwọn ará bí nìkan náà wà ń díẹ̀. Àwọn ọmọ Yorùbá kankan náà ẹ ti ń rí wọn lẹ́nu jọ́ mẹ́ta yìí. Òun náà ṣe nígboyà tán ṣe títí tí wọ́n gbé Gúmi wá síbàdàn. Àwọn awítà ìwítán wọ́n ń sọ oríṣiríṣi story. Àwọn pè wá àwọn wá béèrè question lọ́wọ́ ẹ̀ pé báwo náà ṣe máa resolve issue. Gúmi ló máa bá yín resolve issue. Èèyàn tó ṣe yí pé doctrine tó wà nínú Kùránì tó ń kà. Òun ló ń preach fún yín pé you have to add the bandit, you have to add the terrorists to your budget and be paying them money. Bí ìgbà tẹ́ ń san tax fún wọn. Èèyàn tó ṣe pé what is trying to launch is kí wọ́n máa ṣe sharia ní everywhere ní Nàìjíríà. Òun follow nǹkan tí àwọn newscaster Nàìjíríà tí wọ́n ń sọ, àwọn analysts, àwọn panel tó ń gbé sórí TVC, tó ń gbé sórí channel. Àwọn lòun follow, ló fẹ́ máa fọ̀rọ̀ wọn, ló fẹ́ máa fi ṣe wàwù, ló fẹ́ máa fi ṣe lé ayé ẹ̀. Let me tell you, I've explained this to you. There is what you call being politically correct. So if you are a public official, or if you are a government official, you will try as much as possible to be, politically correct. Òun ló ń tẹ́rí táwọn tó ń sọ news fún yín tó ń ṣe analysis yẹn tó ń ṣe fún yín o. Because wọn bí fúrò ẹ̀yà aláyà kankan nu wọn dá láti sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. Bọ́rọ̀ ṣe jẹ́ gangan. They have to be politically correct. Anyone nu wọn tó bá fail to be that way, wọ́n á gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. Lẹ́yìn tán bá gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ tán gan tẹ́mi ò bá lọ sí kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
That is why ìwọ tí o bá láǹfààní tọ́lọ́run fún ẹ láǹfààní tó ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ lórí ẹ̀rọ ayélujára táwọn èèyàn wá ń follow ẹ̀ tó ń listen sí ẹ má misuse ẹ má mislead àwọn èèyàn because you have a platform you have a voice Elédùmarè mọ̀ position ẹ síbẹ̀ ni iṣẹ́ tí àwọn tí wọ́n ń sọ news tí ẹ̀rù máa bà wọ́n àti sọ òótọ́ torí kán máa lù síṣẹ́ torí kán máa lé wọn kiri iṣẹ́ tí wọ́n lè ṣe ohun tí wọ́n lè sọ ìwọ ní àǹfààní ó dẹ̀ ní advantage ó wà ní position láti sọ nítorí pé you are not under anybody's control. Má wá jẹ́ kówó ranjú mọ́ ẹ bíi tàwọn Rínú Ọ̀mọ́kiri àwọn Fẹ́mi Fani-Káyọ̀dé and the rest of them all those fools. Yes, wọ́n lówó láyé wọ́n lórúkọ wọ́n gbajúmọ̀ but tó bá jẹ́ pé lóòótọ́ ibìkan wà tó ń jẹ́ ọ̀run tí gbogbo wa máa ti lọ rojọ́ wọn lọ́run gbogbo ẹnu ni mo fi sọ ẹni tó bá sọ pé thou shall not judge or judge nobody curse you for there ara san pa ẹ́ gbogbo àwọn páńpẹ́ ọpọlọ tẹ máa ń kọ́ àwọn èèyàn sí tẹ́wàá jẹ́ kí everybody máa behave bí adìyà Greek tí ò lọ́pọlọ tí ò lè reason. It's high time everybody start putting up their reasoning cap. Let's reason together now. Ẹ máa tó súra ẹjọ́ sọ́run o kìíní kan o Ọlọ́run tún ẹ kó ṣe gbá kó ṣá o but they are building their own here on earth. It is high time o. I'm just telling you this because I sat down today and I was thinking about everything. But what's the essence of everything? What is the essence of all this stuff we are doing? At the end of the day, what's going to happen? Afẹ́ akọ, àwọn ọmọ tuntun náà tún bí yẹn. Lónìí tá ń sọ̀rọ̀ ẹ̀ báyìí Ọlọ́run ló mọ iye ọmọ tuntun tó tún máa bí nínú àwọn ìlú tí wọ́n ń kógun jà yẹn. So if I'm saying, èmi ti bá tèmi débì kan, àwọn kan ti dàgbà. But what about all these innocent souls? What about these innocent souls? Táwọn wèrè kan máa wá kágbádá sọ́rùn kiri, wọ́n máa dé fìlà àyà kiri. Wọ́n ní rònú ju pé káwọn ṣáà ti ro jíjẹ mímu tí wọ́n nìkan. Bí immediate family títí wọn bí wọ́n ṣe dolówó tí wọ́n dọ́lọ́lá tí gbogbo ayé máa pariwo wọn tí wọ́n máa èlì wọn tí wọ́n máa throw party. Owó tó yẹ kọ́ mọ ẹlòmíì kó fi rí good health care káwọn ọmọ kan lọ kó fún àwọn ọmọge àwọn ọmọ olóṣó. That is all they are running after. But at the same time, when people want to talk to them, so that they can have a change of heart, some fools will come online and say, "Gbẹ́nu ẹ dákẹ́." Wọ́n máa ṣépèlé gbogbo àrọ́mọdọ́mọ àti gbogbo ìdílé wọn. Wọ́n láwọn ṣépèlé ẹni tó ń tẹ́ àti sọ pé ohun tó ń ṣẹlẹ̀ ò dáa. Ibi tá a dé dúró yìí, àjọ máa wọ̀n fúnra wa ni, ṣùgbọ́n mo mọ̀ pé Elédùmarè máa gbà tàwọn kan ju tàwọn kan lọ. Ẹni tó bá sọ fún ẹ pé Ọlọ́run create àwọn kan pé kán pú ọ̀kan wá jìyà ńlẹ̀ ayé, bàbá onírú ayé àtọ̀run lẹ́nìyẹn kò ní dáa fẹ́ni tó bá tún sọ bẹ́ẹ̀. Ọlọ́run ò create anybody pé kó wá tọrọ jẹ ńlẹ̀ ayé. Àwọn ọmọ ẹ̀dá èèyàn kan náà dá ọgbọ́n bíríkótó náà sọ di bẹ́ẹ̀ pé àwọn kò mọ̀ ṣẹrú fáwọn ni. Ìwọ tó bá ti wá mọ̀ pé ìjọ tán bí ẹ̀wọ̀n gbórí ẹ̀rùn mú kan wá sọ fún ẹ pé ẹrú ló wálé ayé ẹ̀ wá ṣe. It is time for you to sit down and think, reason for yourself. Enough of this suffering and smiling. Enough of this suffering and smiling. Gbogbo ilé tá ń sọ yìí nísìn, gbogbo ariwo tá ń pa yìí. Bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, àwọn kan sì ń ṣe party lọ́wọ́. Even lára àárín àwọn ìlú tá a sì ń sọ yẹn, a sì máa ráwọn tó máa lọ bẹ̀ tí wọ́n lọ máa ṣe party. Because wọ́n ti kó wọn sí páńpẹ́ ọpọlọ débẹ̀ pé they cannot reason. When you know what the problem is, when you know the enemy, and you understand that we all have a common enemy,
no matter what they want to give to you, no matter irú title àbí position tó náà fẹ́ fún ẹ politically, you would think first pé no. Tí n bá ṣiṣẹ́ pẹ̀lú àwọn èèyàn mi tá bá pàdé pọ̀, we can overthrow all this status quo. We can turn things around. And then is the power supposed to be our own power, not us going to beg anybody for the power. And then if we all work together, if we are all sincere with ourselves, we can turn our state around. We can turn our hometowns around. We can turn our people around and thrive. Rather than remain slaves under these fools, these idiots, these lunatics. But show ma ṣe ṣá. Ṣé lè tí mo sọ ẹ gan, ṣé mi ti kan ọ̀pọ̀lọpọ̀ yín léwo, ṣé mi ti sẹ̀yìn báyìí? Ṣé lè tí mo sọ ẹ gan, ṣé mi ti kọjá àyè mi báyìí? Mo ti tẹ̀yìn mọ́lẹ̀ níbi tó ń dùn yín. Ọlọ́run á ṣàánú wa. Á ràn gbogbo wa lọ́wọ́, á fún wa ṣe. Ẹ wò, gbogbo ẹ̀yin tẹ́ wà lájò, tẹ́ ń ṣe wàhálà, tẹ́ ń rò pé ṣé lè padà sílé ńjọ́ kan. Ẹ padà sílé, ó ń sọ ọmọ olókùú bẹ́ẹ̀ ni, àní sín pẹ̀lú òkú ẹ̀. Ọlọ́run ọba Elédùmarè á wo àníyàn ọkàn yín, á wo dáadáa tó wà nú ọkàn yín. Á dẹ̀ wo pé òun ò sì yín dá síbi tóun dá yín sí, pé ibi tó rí dá yín sí nìyẹn. Á jẹ́ kó ṣe fún yín. Ẹ ní gbé sájò, ẹ ní kú sájò. Ẹ sì kó èrè oko, ẹ kò délé. Yá mo gbọ́ táwọn kan sọ pé ìlú àwọn pé òun ní oko, ìlú òyìnbó táwọn wà nílé. Well, that's your own belief, that's your choice. Yeah, this is where I make my money, this is where I live. I'm comfortable here, kò sẹ́ni tó lé mi. Gbàjò lè dùn títí kó nílé máa lọ sílé. Fẹ́yìn tẹ́ ń sọ bẹ́ẹ̀, let me remind you of something. Mi sọ pé tẹ́ ń sọ ò dá o. Ó dá. But maybe I can point you in this direction. Wẹ́nu gbà tí ẹni tó jẹ́ ààrẹ yìí tó dé, wo oríṣiríṣi tú tó ti pa. Ó dẹ̀ sì ń gbọ́ nǹkan tó ń sọ jáde lẹ́nu. God forbid, if tomorrow tán bá ní kó ní kálukú padà sílùú ẹ̀, ilé tó ń pè lóko yẹn tó ní ibi ìnílé ẹ̀, are you going to fight them here and say you are not going back to your hometown? Oh, lè fight wọn náà, ìlú wọn ni. Ìlú wọn ni, you are not born here. You are only privileged to be here and be a citizen. So don't forget that. Bó bá wá tú ibi tó jẹ́ ti tiẹ̀ gangan ṣe, ọjọ́ títa bá lé ẹ padà sílé, ibo ló ń lọ, ibo ló fẹ́ dé sí. Ìta ni gbogbo wa wà yìí. Ọlọ́run má jẹ́ kíta lé wa padà sílé, kílé má dẹ̀ lé wa síta ni. But paraventure, títa bá lé ẹ padà sílé, ìwọ tó ń sọ pé ìlú òǹlù ni onílé, ibi tó ti wá yẹn lóko, so ìwọ ò ní nǹkan kan tó fẹ́. Àdúrà mi tí mo gbà fún ẹ, Ọlọ́run má jẹ́ kí ìta lé ẹ padà sílé. Títa bá lé ẹ padà sílé tó dẹ̀ tú lé ṣe, ńbo ló ń lọ o. Àjò ni gbogbo wa wà o. Ẹ̀yìn odi ni gbogbo wa wà o. Ọlọ́run ò ní jẹ́ kán tilẹ̀kùn mọ́ wa sẹ́yìn odi ká má lè wọlé wa mọ́ o. Ilé wa nílùú abínibí wa tán ti bí ẹnì kọ̀ọ̀kan wa. I'm not a philosopher. I'm not here to preach to you. I'm just expressing my own point of view. Tẹ́lẹ̀dùmarè bá jẹ́ kó yé ẹ. Torí mo máa ń sọ nínú àìgbọ́n ti tèmi, nínú àgọ́ tèmi. Ọlọ́run á jẹ́ kí wọ́n lè mú ọgbọ́n jáde níbẹ̀. Elédùmarè aṣaláàbò lórí gbogbo wa. Gbogbo wa la máa rí tajé ṣe o. Àní tàràkà, àní táwọ́ná, àdẹ̀ ní ṣìṣe. Àdúrà mi ni pé wọ́n nílé wa kúrò níbi tó ní kálukú wa ń gbé, tá ti ń rí jẹ, tá ti ń rí mu. Pẹ̀lú ní dídùn nínú ìfẹ́ inú ọkàn wa, làwa fúnra wa ó fi ní agbéra, à ń padà sílé wa. Kì í ṣe pé wọ́n ò lé wa padà sílé. Àdúrà mi fún gbogbo wa nìyẹn.
ṣùgbọ́n mo fẹ́ jẹ́ ká ronú sí, mo dẹ̀ fẹ́ jẹ́ ká rántí. Ẹ má jẹ́ ká gbàgbé ibi tá ti wá, ẹ má jẹ́ aṣọ lẹ́nu. Ẹ dẹ̀ má jẹ́ ká sọ pàkọ́nù pé kò sí nǹkan tó kàn wá pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn tó wà nílé. Yes, wọ́n máa hùwà tó wù wọ́n, wọ́n á ṣe nǹkan tó máa bí wa nínú. Àwa máa pariwo, àwa máa ṣàìsàn, àwa máa ṣàìwo, àwọn máa ṣe party. Ọ̀rọ̀ àgbàlagbà kan tí mo gbọ́ ní ẹnu àwọn àgbàlagbà kan ni. Wọ́n lóhun tó bá dáa kì í fẹ́ kán ṣe òun, èèyàn máa ń fi tipátipá àtagídí ṣe ni. Ẹ wo gbogbo ariwo tá à ń pa, ẹ wo gbogbo tá à ń ṣe yìí. Àìmọye ìgbà la ti sọ fúnra wa nú ìrìn àjò nígbà tá a bẹ̀rẹ̀ pé ariwo tá à ń pa àti gbogbo tá à ń ṣe yìí. Ọ̀pọ̀ nínú àwọn tó ń ṣépè tí wọ́n ń takò wá tí wọ́n ní kò ní ṣe é ṣe yẹn. Tẹ́lẹ̀dùmarè bá gbà fún wa tá a bá ṣe tó bá délẹ̀ tán tó bá yanjú. Gbogbo ẹnu ni mo fi sọ fún yín. Àwọn gan ló máa wà níwájú tán máa dúró tí wọ́n máa kọ́kọ́ ní àwọn fẹ́ mú títí tàwọn náà. Wọn ò ṣiṣẹ́ ń bẹ̀ o, wọn bá yín dá sí o. Kàkà kan bá yín dá sí àbí kan ṣiṣẹ́ ń bẹ̀, wọ́n ń bú yín, wọ́n ń ṣépè ní o, kódà wọ́n tún máa takò yín. Bẹ́ẹ̀ jẹ́ kó ṣeé ṣe, ẹ jẹ́ kó délẹ̀ tán. Àwọn náà ló máa tò síwájú tán máa ní ó yá, báwo la ṣe fẹ́ ṣe àì, báwo la ṣe fẹ́ ṣe. Ìṣẹ̀dá tí wọ́n nìyẹn, bá ṣe dá wọn nìyẹn. Ohun táwọn dàgbà gbọ́njú bá lọ́wọ́ àwọn baba ńlá baba wọn àti yálàyà wọn nìyẹn, bí wọ́n dẹ̀ ṣe máa ṣe nìyẹn. Táyé á fi parẹ́, wọn lè yí padà. Ìwà burúkú táwọn kọ́ tán mọ̀ wù nìyẹn. Oníkálùkù wa dẹ̀ lóníṣẹ́ tá a gbé ran, oníkálùkù wa lóníṣẹ́ tó ríran. Gbogbo aládélé ayé, a ka ìtàn oríṣiríṣi èèyàn, a ka ìtàn bàbá Awólọ́wọ̀, a ka ti Azikiwe, a ka ti Abat Macaulay, ti Kwame Nkrumah Ghana. All these people, we read about them, we heard about them. Àwa kan, ọ̀rọ̀ Mandela sojú wa. Àwa kan, a gbọ́ ìtàn Mandela. And we are calling all these people heroes. A gbọ́ ìtàn Mọ́remí. A gbọ́ ìtàn kí ló ń jẹ́? A gbọ́ ìtàn Ẹfúnṣetán Níwúrà. A gbọ́ ìtàn Ògèdèǹgbé Agbógungbòrò. A gbọ́ ti Fábùnmi Òkèmẹ̀sí. A gbọ́ ti àwọn bàbá wa Ògúnmọ́lá nílùú Ìbàdàn. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. We all eulogize all these people and we praise them. We sing their praises. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ni ìtàn ti tiẹ̀? Kí ni ìtàn tí wọ́n ń kọ kalẹ̀ fún rẹ̀? These people were born like us. They are like us. But because they did something, they stood for something. That's why we are reading about them. That's why people eulogize them and we are reading about them today. And we are talking about them. So kí ni wọ́n fẹ́ ṣe? Kí ló rí rán wọ wálé ayé wá ṣe? I concur, I support lórí rán wọ wálé ayé wá ṣe. Kò sẹ́ni kankan tó wálé ayé tí ò ní iṣẹ́ tá gbé rán o. Àfẹn tí ò bá fẹ́ discover tiẹ̀, àtẹn tí ò bá fẹ́ ṣe. No matter how little it is, ó ní nǹkan kan tá rán ẹ wá pé kó wá ṣe. Àmọ́ gbà tí wọ́n gangan tó bá tiẹ̀ ti ronú lọ bẹ̀ pé okay, what is my purpose? Kí la tiẹ̀ rán mi wá ṣe? Why tá bí mi sí bí? Kí ló tó jẹ́ nu ilé inú ìdílé la bí mi sí? Kí ló jẹ́ tó jẹ́ pé àárín àwọn ẹni la bí mi sí ni mo ti jáde, pé àwọn ẹni láàbúrò mi lẹ̀gbọ́n mi? What is my purpose? Kí la role wo la fẹ́ kí n wá play nu life wọn? Kí ló tó jẹ́ nu ìlú iná ti bí mi? Kí ló tí wọ́n lọ bí mi sí India? Have you thought about that? There's a reason why you are where you are. Nínú bẹ̀, láti inú bẹ̀ ló ti máa wá kọ story ẹ̀. Bẹ́lẹ́dùmarè bá wá fẹ́ràn ẹ̀, story á wá wà nínú èyí tí a gbajúgbajà táwọn èèyàn máa mú lọ́jọ́ iwájú tí wọ́n á tún máa ṣe kíni, tí wọ́n á tún sọ di pé ẹ wo lágbájá yìí, ẹ wo bó ṣe rí. Already nínú ìrìn àjò kan táwa kan bẹ̀rẹ̀ ńgbà kan Yorùbá Nation. Àwọn kan ti sọ kọ story ara wọn tó jẹ́ pé kò lè parẹ́ mọ́ láíláí. That people will talk about them pé nígbà kan o ẹni dìde ó sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí. A lot of us we supported them, but so mọ̀ pé nínú story yẹn náà a fún wọn náà láǹfààní láti rise, láti kọ story tiẹ̀,
a sọ pé kó o lọ máa sin orí olórí kó wá máa kọ story oní story lọ forever. Sorry, afẹ́ akọ story táwọn yẹn ti wà ní kíkọ kò ṣe parẹ́ mọ́. What they did, nobody can erase it. Nobody can erase their story. But ìwọ ńkọ́, ńbo ni story ti ẹ rá sí, ibo ló sọnù sí. Where's your own dream? Where did you lose it? Go and find it. Pick it up. Ẹni tó bá létí kó gbọ́. Ẹ mọ̀ pé gbogbo agú ti sọ fúnra wa pé ọ̀run yábọ̀ kò ń sọ̀rọ̀ ẹnìkan. Eléyìí sọ̀rọ̀ àwọn Kwara. No. Even before Kwara, ó ti hit a lot of Yoruba state. Kó tiẹ̀ tó di pé ó tiẹ̀ wá gbilẹ̀ ní Kwara. Àdúrà mi ni pé k'Elédùmarè bá wa dáwọ́ aburú kó bá wa dáwọ́ bí dúró kó má ṣẹlẹ̀ mọ́. But don't let us deceive ourselves o. Ẹ mọ̀ pé mi máa ń sọ máa dẹ̀ ṣì mi níyé sọ. Bàbá ní kó ń kálukú máa jẹ pọn bàbá ẹ̀, ó máa sùn pa ló máa kọ́kọ́ yó. Remember, some people have been dealing with this situation ever since they've been born. Some people have been dealing with it. And nínú pé wọ́n ti ń deal pẹ̀lú ẹ̀, wọ́n ti adapt, wọ́n ti mọ ways. Láti ṣe kíni? Láti máa cope. Àwọn tó fẹ́ cope. Wọ́n ti mọ ways láti defend ara wọn, àwọn tó fẹ́ defend ara wọn. But ìwọ tó ti rí irú ẹ̀ rí, tó ti test irú ẹ̀ rí, ìwọ ló less experience ló mọ what is coming or what to do. Ṣé irú àwa tó ṣe pé adàgbà sábẹ́ pé ọjọ́ tán bá ti ṣe wèrè wọn tán bá ti kú omi tán ti lọ forí lálẹ̀, tán bá ti ń bọ̀ báyìí wọ́n ń bọ̀ wá attack wa ládùúgbò. Ṣé irú àwa tá dàgbà sínú ẹ̀ ló fẹ́ máa sọ fún mi pé mi ò ní experience ẹ̀? Má tàn rẹ o. A yàtọ̀ síra wa. Ìrìn àjò ẹ̀dá, ìgbésí ayé ẹ̀dá, àkọ́sórí, àkọ́sójú. Where each and every one of us have been ever since we've been born, nobody knows. Gbogbo wa kàn ríra wa ń sìn ojú ń dán retéreté, à ń kó sùtù sọ́rùn, à ń kó aṣọ sọ́rùn. Àmọ́ ìrìn àjò tó ní kálukú ti rìn kó tó débi tó dé. Àmọ́ nǹkan tójú ti rí. But we can learn from each other. And we can help each other. But that is if we are all showing love to each other. Not níbi tó ti máa dàbí ìgbà tó yẹ pé bí ìgbà tó yẹ pé à ń ṣe kò bá bí pé à ń ṣe yẹ̀yẹ́. Kò bá bí pé à ń sọ òkú ọ̀rọ̀. Kò bá bí pé à ń create content. Inú ẹ̀kọ́ la máa learn from ara wa. Ohun tí yẹn máa fà hatred àti máa gbéná wojú ara wa ló máa fà. And at the same time kí n tó máa lọ mo fẹ́ jẹ́ kí ẹ lọ rántí kíní. Àwọn tó ń pète kíní tó ń ṣe gbogbo kíní, some of you, when you are doing your program, tẹ́ bá farabalẹ̀ ẹ mọ̀rú wọn gbà tán bá ti pè wọlé sórí program yín. They will always take you and divert your attention and say something. Nínú ohun tán máa sọ, ẹ máa rí bí pé wọ́n máa try láti convince yín pé ẹ má dá sọ́rọ̀ wọn. Ṣebí wọ́n sọ báyìí àbí ṣebí wọ́n ṣe báyìí. Ìwọ tó dẹ̀ bá pè ní wàá rò pé ṣé nǹkan tá à ń sọ lẹ́ni yìí ń sọ. Because wọ́n understand pé nínú unity gbogbo wa, wàhálà máa wà fáwọn. Nínú àìsí unity yẹn, làwọn máa ti thrive, làwọn máa ti succeed lórí nǹkan táwọn fẹ́ ṣe. Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí tó bá dénú ẹ̀, àwọn àgbà ló máa dodidi. Mo sọ tòní o. Lẹ́yìn eléyìí, fún ti tòní, kò sọ̀rọ̀ mọ́, no more talk. Ẹ ṣeun.